Ọlọ́run ọ̀gá ògo aṣure fún yín. Gbogbo ohun tẹ́ ẹ nílò táyọ̀ yín fi máa kún, Ọlọ́run á fi fún yín. Láàárọ̀ kùtùkùtù á dára fún yín. Lọ́sàn-án gangan á dára fún yín. Lójú alẹ́ ayé yín á dára fún yín. Láti ní lọ, ẹ ní fojú sọkún ọmọ. Ẹ ò ní fara gba àwẹ̀. Ayé ò ní rídi yín. Ọ̀tá ò ní rídi yín. Òkè òkè lẹ ò máa lọ. Ọwọ́ ayé ò ní ká yín. Ọwọ́ ọ̀tá ò ní ràn yín. Ibikíbi tẹ bá yíjú sí báyìí, ọ̀nà á máa là fún yín. Ọlọ́run á ṣe ti ńlá ṣe pé ìròyìn ayọ̀ la máa gbọ́ sí yín o.